Fún àǹfààní àwọn tí ó ń lo ẹ̀rọ ìléwọ́ Hawaii tàbí àwọn ẹ̀rọ ìléwọ́ Android mìíràn tí kò ní àǹfààní àti lo application Google Play Store. Báyìí ni ẹ ṣe lè gba application Android tí ó bá wù yín sí orí ẹ̀rọ ìléwọ́ yín. Ní àkọ́kọ́ náà, ẹ lọ sí orí àtẹ google.com. Ẹ ṣe àwárí àtẹ ayélujára Aurora Store. Aurora Store náà ni ó wà ní ibi ìpele kejì yìí. Òun ni auroraoss.com yìí. Ẹ ó lọ síbẹ̀. Eléyìí tí a nílò láti gbà sí orí fóònù wa ni Aurora Store 4.1.1 tí stable wà ní inú kòtò. Ẹ ó tẹ download. Ẹ ó tẹ download anyway. Ní kété tí ó bá ti wọ orí fóònù yín, ẹ tẹ application náà láti fi kún ara àwọn application tí ó ti wà ní orí fóònù yín tẹ́lẹ̀. Kò tíì sí níbẹ̀. Ẹ jẹ́ kí n wà níbi tí ó wà. Download. Òun nìyí. Install. Ìdí tí kò fi install kò tíì yé mi. Mo ń padà bọ̀. Nítorí wípé ẹ̀rọ ìléwọ́ mi dẹ̀gbẹ́ tí ó sì wà ní landscape mode, nítorí rẹ̀ ni application Aurora Store kò ṣe wọlé sí orí fóònù mi tẹ́lẹ̀. Ní báyìí, mo ti fi kún ara àwọn application tó wà lórí fóònù mi. A ó ṣí Aurora Store. A ó tẹ next. Gbogbo nǹkan tí ó bá gbé wá ni a ó fi àyè gbà. A ó mú alákọ̀ọ́kọ́ yìí. A ó tún tẹ next. A ó tẹ next lẹ́ẹ̀kan sí. Ó ń béèrè nǹkan kan lókè níbí. Ó ń béèrè láti ní àǹfààní sí àwọn bíi memory card àti àwọn bíi OTG cable tí a bá connect mọ́ ẹ̀rọ ìléwọ́ wa. A ó tẹ grant. A ó tẹ grant lẹ́ẹ̀kan sí. A ó tẹ finish. Ní báyìí, ó ń béèrè bóyá a fẹ́ fi àkáǹtì Gmail wa fi wọlé sí Aurora Store tàbí a fẹ́ wọlé láì ní ipa kankan, láì sí wípé à ń login sí orí àkáǹtì kankan. Ẹ jẹ́ ká lo option kejì. Kò jù báyìí lọ. Gbogbo nǹkan tí ẹ bá ń wá, òun ni ẹ ó rí ní orí Aurora Store yìí. Níbo ti jẹ́ wípé ìrísí rẹ̀ jọ ti Google Play Store, tí ó sì jẹ́ pé gbogbo nǹkan tí ẹ lè rí ní orí Google Play Store ni ẹ lè rí ní ibi báyìí náà. Ẹ jẹ́ kí a ṣe àwárí Telegram. Gbogbo bí ó ṣe máa gbé jáde ní orí Google Play Store náà ni ó gbé jáde níbí. Gbogbo application tí ẹ bá fẹ́ gbà, ẹ lè tẹ install, yóò sì bọ́ sí orí ẹ̀rọ ìléwọ́ yín. Ẹ má gbàgbé láti tẹ like button, subscribe button, kí ẹ sì tan notification láti mọ̀ ní òrèkóòrè tí mo bá fi fọ́nrán mìíràn sí orí ìkànnì yìí. Ó dìgbà kan náà.